sí òkun. Ẹ jẹ́ ká dúró ìdúró akọni. Ká dúró ká fi ṣẹ́gun. Ká dúró ká fi gbalẹ̀ wa padà. Ká dúró ká fi ẹ̀tọ́ wa padà. Ká dúró ká fi gba ìṣe wa. Ká dúró ká fi gba ìṣẹ̀dálẹ̀ wa padà. Ifá Olókun asọ̀rọ̀ dayọ̀ ẹlẹ́ni ètò atọ́lẹ̀ ẹni tí ò sunwọ̀n ṣe, òdùdù tí ń dorí eléku, òdùdù tí ń dorí ẹlẹ́ja, òdùdù tí ń dorí ìlémèrè kó ìlémèrè má bàa fò. Ọba láti ń fọwọ́ bá jẹ àbáwá ṣẹ́gun ààrẹ ẹni ọ̀tá àṣẹ́gun jùláyò. Ẹ̀yin wa ewé èwò yìí, ẹ̀yin náà ìtẹ̀ǹdálẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ jù. Ìtẹ̀ǹdálẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ jù torí pé kí ni ẹ fẹ́ fi ara ẹ fẹ́ fi ṣiṣẹ́ mọ́ ṣiṣẹ́ ló jàre ẹ̀ ká ṣiṣẹ́. Ẹ jẹ́ ká kọ́ṣẹ́ ọwọ́, ẹ jẹ́ ká kàwé, ẹ jẹ́ ká kọ́ ẹ̀sìn, ẹ jẹ́ ká kọ́ ẹ̀sìn Ifá, ẹ jẹ́ ká gbéfẹ̀ lárugẹ. Gbogbo kálukú nǹkan tá a bá sìn nídìílé wa ẹ jẹ́ ká lọ mójútó. Ifá lẹ̀sìn ìdílé yẹn lọ mójútó, Ọbàtálá yẹn lọ mójútó, ẹlẹ́yẹnu kó mójútó, kọ́lọ́ṣù kó mójútó. Ẹ wá ní pé ìlú wa Nàìjíríà arojú àárí ààyè, ìlú wa Yorùbá nation tó dáa ti dálẹ̀ lọ́la Fágbèmí àti dálẹ̀ ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ ni. Yorùbá nation yìí arojú àráyè. Ẹ jẹ́ ká wa gangan fúnra wa ká kọ́ jójó wa ká kọ́kọ́ mọ̀ ká mọ̀ jó ká tó lọ jó ń ta o. Lọ́la Fágbèmí ìta wílé ní àríbí àṣẹ bẹ́ẹ̀ o. Tọmọdé bá gé igbó olúgbòhùn gbà ni, bàgbàlagbà bá gé igbó olúgbòhùn gbà ni. Gbogbo ẹnikẹ́ni tó ní kí Yorùbá nation kó má fìdí múlẹ̀ lọ́la Fágbèmí àbá wa ṣe gbogbo wọn. Àwa tá à ń wọ́ ọmọ ló lè sọ̀rọ̀ díẹ̀. Òṣòwò òde oríṣiríṣi àìsàn lọ́tún lósì. Ifá ló lè sọ díẹ̀ fún wa o. Ifá wa ṣẹ́gun, Ifá bá wa ṣẹ́gun. Ẹ̀yin ọmọ Yorùbá àsìkò tí tó jẹ́ ká dìde, ẹ jẹ́ ká jà fúnra wa. Ẹ jẹ́ ká jà fúnra wa, ẹ jẹ́ ká gbára wa nú oko ẹrú, ẹ jẹ́ ká gbára wa nú oko amúnisìn. Ẹ má jẹ́ ká tàdí mẹ́yìn. Ẹ jẹ́ ká dìde gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká dìde gbogbo ẹ̀yin èèyàn jankan lórúkọ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká ṣẹ́gun àṣẹ gbogbo ogun yìí àṣẹ wọlé o. Ọkàn wa balẹ̀, àdúrà wa gbà. Torí tí n bá rí àdàbí àbá, tí n bá rí àdàbí àṣẹ, àdàbí Olúsọlẹ̀ kọ́ ló bá ká, àdàbí Olúsọlẹ̀ kọ́ ló béèrè, àdàbí Olúsọlẹ̀ kọ́ ló dúdú kìkiri. Bàbá ọká kú ọká jogún oró, bàbá èrè kú èrè jogún àwọ̀, bàbá kùkùnkéré kú kùkùnkéré jogún ọ̀pá, bàbá èkó kú èkó jogún àṣẹ, bàbá ọ̀pọ̀lọ́ kó jogún ẹ̀wù sílọ̀sí. Ìkọlọlọ babaláwo èkó fẹ́ kó wọ́n yẹ kò ní tọ́ ṣì wọ́n yẹ kò ní tọ́ ọ̀tà èkó níbi òun ò gbà ó níbi òun ò jẹ́ òun atẹnugbọ́lẹ̀ òun a máa rí ìtayú ńlá ó sogún ìtayú fọ́gbọ̀n ó sọ̀gbọ̀n ìtayú fóníyaya ó sàdọ́ta àgbàdo ẹ̀dùn lọ́yọ̀ ọmọ ìtútù kẹ ọ̀dọ̀ lóde ìyẹlẹ́kù ìyàwó ìyẹlẹ́kù àgbà ìtayú lẹ́yìn àrígbà ṣe bẹ́ẹ̀ ìṣègbèsègbè ẹnu ọ̀sọ̀rọ̀ tù sílẹ̀ wọn ní fálòkù láyé ó yẹrí tiẹ̀ ọmọdé bá mọ̀ṣẹ́ dání ní kó ṣe kágbàlagbà bá mọ̀ṣẹ́ dání ní kó ṣe àjẹrù àjẹrù àkérè àkérù délé àrígbà ṣe bẹ́ẹ̀ tó torí wo ìgbà tó jù wọn àrígbà ṣe bẹ́ẹ̀.